ba to bi lomo ma ma rembo e ku odun o se se modun odun ayo le mo se Black Lion Mix Atungbe tuntun de Atungbe tuntun de Ogbara mi de Ogbara mi de Nitori ariga Nitori ariga Mama rembo Nitori ariga Mama mi rembo Mama mi rembo Tori je o gbadun le yi pa o e Kori je ore re omo je Ogba Tori je o gbadun le yi pa o e Kori je ore re omo je Abeke mo lawun lo ni ori mi afire mo to ti wa debi Idro wo Philips ya kwodo ase za modun odun ayo lo ma se lola olohun oba oro gbo ti ni ko gbo bi lo fi ku danu lori re omo re lo gbe mi wa gba gede ayan fe mi omo oro niyi Femi Philips lo gbe mi wa bi oni la be ke mo ba mi ki mama mi abi amabo je gboro gboro ti duro tomo lojo ogun lene eja buni le o Baba, do be your lover, watch out, where's okay, the one, oh, and what's up, and who are you, oh, and what's up, and who are you, oh, and that one, Larry, I am, oh, boy, you go, and let us go do money, no move, oh, was in there, oh, warning, agba jebu owo ni oya dudu jebu owo ni pupa jebu owo ni oro bo jebu owo ni lepa jebu owo ni adurun made owo ni ijebu owo omo awujale owo ni ijebu owo ni adurun made ni won koriki baba re mo ni mo gbo ni oni enu la bage oni lo ni je ni abe ni owe Femi Philips lo gbe mi wa bi oni npo mo sa modun modun oni mo sa dua fo odun to se leju ni jase mo eje bole omo ere ni wa adurun made o iwo ladurun mo ju pe di jeje omo ladi je o ko ko mo ya eleji se fe yin e ye bi awo ke gbe ke pe omo mo ni sule won lo be o be ti be le omo le baba ju bi yin lomo iwo lomo bi ta ti reje ta roko egba temi o fi roko ta eje si ti lo ni le baba re to bi olomo iwo o mo pe ju mefa ni su jebu idowo Philips mo gbo ma ma rembo Eju mefa ni su jebu eji ne jeje eji taye o mo sa ti won fi meji to ku bo o sa ti o leyin ti won pe ni eluku ni won fi meji to ku bo nile omo adurun made gbo jebu ti mo me ni won lowo lowo iran baba re ni nowo sile ke mo to powo de powo mo to do weru ko to do wo omo ni won fi pe kekere jebu owo agba jebu owo dudu jebu owo lepa jebu owo oro bo jebu owo banku jebu owo wo wo jebu ti mo me ni won ni owo lowo Eje bule omo ere ni wa aya fe mi omo oro ni yi lo gbe mi wa bi alamu re gege woni ma ba mi ki mama mi olori ire ni abi amabo je gboro gboro ti duro tomo lojo okunle odohun le je ko ju je ka so ye lorun omo o je won mo pepepe ni ile aye nbi mama re wo ku odun o idowo mi Philips ni nso do lowo o gbe mi mo ba fe ki o idowo ni o kere leti elesa odo ari beji basere ari ji re ko ne mo su ni wa kido wu e so beji ni do wu je o ani ma fi do wu ne dani o gudo ti bi beji si waju ataye lolu atake ni be gbe do wu lo te le won e do wu ogbo abi kere leti ma gbo o aki fi do wu sa go bi o ikene la taye lolu e keji la ke nde gbe gbe do wu ne se keta omo itakun to so gba lo so agbe lo tun so elegede idowo eseru beji rara o mama rembo wa gbo o se bi won bi mo le mo ni idowo ogbo abi kere leti okan soso laarin egba beji omo ni idowo je onu eyi to se leyi o ne jase mo lola olohun oba mo ba dupe o esi yi esi nile aye kere mi ko gorin odun lo pe nile aye mama rembo Happy 80th birthday, no lo ye wo wi ko pe kanrin kese kese odo le yi gba o ade mo fe ko dupe lowo eledumare oba laye se ori
se mo fe bo dupe oba to de o si dunyu opo na jo bi yin to je pe won ti de roko to na ni mama re bo dupe o 80 years to ri un kere mi ko ni aye bi o ma lora mi wa bi oni la ba ke mo ba mi ki mama mi o npe iya ni ya mi ya ni ya mi mama mi re bo mama mi re bo mama la la mu mama la la mu do wo mi Felix iya wa ni ye ori je o gbadun le yi be ori je o re re omo je o nu eji to se leyi o ne ja se mo lo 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 wo ba bi a ma bo je gboro gboro ti du o to mo lojo o gole a gbe se ta gbere le alu mo se to re ko su o pe bo merin so gbohun weri omo sa o je ko ti ma ji yo lobe na gbe ki a ke wi le mi je e mi ni la gbe ki a ke wi tara je fe gbo ko mu le ro ni mi mo ja le ke mi lu ko ro so ko gba je o ko kan dudu labi aso o dojo mi ojo ore mori yin na